àjànàkú tí gbogbo ènìyàn ń pè ní ògbóni ẹ̀ òun ló ra ilé ayé gbé fún ẹ. mi ò lásìkò tí súnmọ́ fún ẹ o, mi ò dẹ̀ lásìkò tí súnmọ́ fún ẹ o. ìgbésẹ̀ kan wà tó jẹ lọ ṣe àtúnṣe lásìkò yìí tí ẹ̀mí sì wà lára ẹ̀. ìwọ tó bá nífẹ̀ẹ́ akọrin tí wọ́n ń pè ní Tọ́pẹ́ Àlàbí pé fọ́nrán yìí lọ́dọ̀ ẹ̀ tó bá nífẹ̀ẹ́ ni o, bó o bá nífẹ̀ẹ́ má pín. ilẹ̀ o Tọ́pẹ́, mo máa kí ẹ, o kú iṣẹ́ orí lásìkò yìí. ilẹ̀ orí ìgbésẹ̀ kan wà tó jẹ in this lifetime of yours. farabalẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ mi dáadáa o. èyí tí ò bá yí ẹ dáadáa ń bẹ̀ tó àwọn àgbà ọ̀jọ̀gbọ́n lọ jẹ́ wọn tú fún ẹ. ó ní ìgbésẹ̀ kan tó jẹ in this lifetime. yóò dẹ̀ dá kó tara bọ́ sísan ìgbésẹ̀ náà lásìkò yìí. bẹ́ẹ̀ ni, nítorí pé o mọ ọjọ́ tó kọ lórí ilẹ̀. whatever tó bá yẹ kó o ṣe ń sìn. kí ni ìgbésẹ̀ náà? arákùnrin kan wà tí wọ́n ń pè ní Ìrètíọlá Àjànàkú. òun ló jẹ ní gbèsè. ẹ̀mí tá a lò láti fà ẹ́ lọ́wọ́ sókè Àjànàkú yẹn ni. wòmí, èmi ò mọ Àjànàkú rí, èmi ò mọ bàbá ńlá kó bàbá ènìyàn. ohun tí mo padà wá ṣe nínú ayé lásìkò yìí òun ni mo mọ̀. Àjànàkú gbìyànjú gan lórí ẹ̀ Tọ́pẹ́. inú ìrìn àjò ìṣẹ̀mí yẹn ni mo ti ń sọ̀rọ̀ yìí. Àjànàkú invested in you. bó tilẹ̀ jẹ́ wípé ó ṣe blindly. It was beclouded by your praises. It was beclouded by the praises of man. Àjànàkú tí gbogbo ènìyàn ń pè ní ògbóni ẹ̀ òun ló ra ilé ayé gbé fún ẹ. wòmí ọmọ yìí, ọba Ewúlọmí lórúkọ mi. èmi lárúgbó ọkùnrin náà tí a rọ́ padà lé àsìkò yìí fún ìtúsílẹ̀ ọmọ ènìyàn àti fún ìdájọ́ ọmọ ènìyàn. ohunkóhun tí n bá sọ àbọ̀ ohunkóhun tí n bá pera mi, mo bá rú ẹ lójú bọ́tà lọ béèrè sí. orí òun ló ra ilé ayé gbé fún ẹ. ó wọlé àṣírí, ó kan àwọn ilẹ̀kùn kan, ó wọ àwọn yàrá kan nítorí tiẹ̀. ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. The percentage of àṣẹ èyí tí Àjànàkú tó dà lórí ìwọ ó ju èyí tó ṣẹ́kù sí lára lọ kó tó di pé papòdà. gbogbo bí ayé ṣe ń gbọ́ orúkọ ẹ lọ́tún lósì léwájú lẹ́yìn, Àjànàkú la fi rán. ó mà ṣe o, Àjànàkú wá kú tán, ó wá kẹ̀yìn sí. ó kẹ̀yìn sí ìyàwó ẹ̀ àtàwọn èso ẹ̀. ìyẹn ni ìgbésẹ̀ tó jẹ. gbọ́ mi dáadáa ọmọ yìí, gbogbo àwọn other spiritualists tó ti ní encounter pẹ̀lú, wọ́n ní pé iṣẹ́ ìránṣẹ́ your ministry will continue to thrive lẹ́yìn Àjànàkú. gbọ́ mi, gbogbo àwọn ère tí wọ́n ń ṣe fún wọn yẹn ò débi kankan lára ẹ̀. Àjànàkú ti ṣiṣẹ́ parí lórí ẹ̀. ohun tí ó jẹ máa jẹ lọ títí tí wàá fi parí iṣẹ́ lásìkò yìí ni. ibi tó de iṣẹ́ ẹ mọ́ nìyẹn, ohun tó ṣe nìyẹn. wòmí, padà lọ san ìgbésẹ̀, lọ tọ́jú àwọn ẹbí ẹ̀. bó o bá tọ́jú ẹbí Àjànàkú, o ò ní ìgbésẹ̀ kankan mọ́ lọ́rùn láti san. ìyẹn lápá t'Àjànàkú. ṣùgbọ́n tó o bá ṣe bẹ́ẹ̀, àmọ̀ràn mò ń gbà ẹ́ o, tó o bá ṣe bẹ́ẹ̀ ní ìgbà tó o bá máa padà wá sínú ayé lẹ́yìn tó o bá kú tán, bó o bá máa padà wá, ìwọ wàá máa wá Àjànàkú kiri ò ní rí o. wàá máa wá ní ìgbà náà láti san gbèsè ò ní rí o. tó o bá padà wá eléyìí next one tó o máa padà wá yìí ni mò ń sọ o. ìyẹn á dẹ̀ dínà oríire ẹ̀ ní ìgbà náà. nítorí gbogbo ibi tó o bá ń dé, wọ́n á lò jẹ gbèsè. gbìyànjú kó ṣàtúnṣe lásìkò yìí. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ṣáájú, o mọ
iye ọjọ́ tó kọ o mi ò lásìkò tí súnmọ́ fún ẹ o mi ò dẹ̀ lásìkò tí súnmọ́ fún ẹ o ṣùgbọ́n lọ ṣe àtúnṣe lásìkò yìí tí ẹ̀mí sì wà lára ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ o Tọ́pẹ́ ẹ̀lẹ́ o. tẹ́gbà àkọ́kọ́ yín rèé lórí ìkànnì yìí ẹ bá wa like